ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí gbogbo olùgbọ́ mi kú dédé àkókò yìí. Mo kí wa káàbọ̀ sí àkókò oore ọ̀fẹ́ Ọlọ́run fún ọjọ́ tí òní. Bí a ṣe ń gbìyànjú nínú ìgbòkègbodò wa àti nínú ìrìn àjò wa fún ọjọ́ òní, ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa. Èmi ni àlùfáà Stephen Abiodun Ọládipúpọ̀ láti inú ìjọ onítẹ̀bọmi Ògo Olúwa tí ó wà ní agbègbè Àkóbọ̀ nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ Ọlọ́run ni mo mú tọ̀ wá ṣùgbọ́n ṣáájú àkókò yìí mo fẹ́ kí a tẹríba láti gbàdúrà. Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ aláyọ̀ a yìn yín lógo fún oore ọ̀fẹ́ yín tó sọ wa títí di àkókò yìí. Olúwa ẹ gbà ọpẹ́ wa. Olúwa gbàdúrà pé kí ẹ̀yin Ọlọ́run tìkára yín kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ tí ó tún ayé wa ṣe. Lórúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Olúwa mo gbàdúrà fún òye ọ̀rọ̀ yín, Olúwa ẹ fi fún wa. Oore ọ̀fẹ́ láti fi ọ̀rọ̀ náà sínú ìṣe, Olúwa ẹ fi fún wa. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ tí a ó máa gbé yẹ̀wò ní àkókò yìí, ó ní mo pè ní ọwọ́ Ọlọ́run lára rẹ. Ọwọ́ Ọlọ́run lára rẹ. A ó kà láti inú ìwé Ẹ́sírà orí ìkẹjọ, a ó kà ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkẹtàlélógún, a sì tún kà ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. Ìwé Ẹ́sírà orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ìkẹtàlélógún àti ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. Ọ̀rọ̀ Olúwa kà báyìí wípé nígbà náà ni mo kéde ààwẹ̀ kan níbẹ̀ lẹ́bàá odò Áfà, kí àwa kí ó lè pọ́n ara wa lójú níwájú Ọlọ́run wa, láti ṣàfẹ́rí ọ̀nà títọ́ fún wa tí ọwọ́ rẹ̀, àti fún ọmọ wẹ́wẹ́ wa, àti fún gbogbo ìní wa. Nítorí pé ojú tì mí láti béèrè ẹgbẹ́ ọmọ ogun ní ọwọ́ ọba àti ẹlẹ́ṣin láti ṣọ́ wa nítorí àwọn ọ̀tá ní ọ̀nà. Àwa sáà ti sọ fún ọba pé ọwọ́ Ọlọ́run wa ń bẹ lára àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ fún rere, ṣùgbọ́n agbára rẹ̀ àti ìbínú rẹ̀ ń bẹ lára gbogbo àwọn tí ó kọ̀ ọ́ sílẹ̀. Ẹsẹ̀ ìkẹtàlélógún. Bẹ́ẹ̀ ni àwa gbààwẹ̀ tí àwa sì bẹ Ọlọ́run wa nítorí èyí, òun sì gbọ́ ẹ̀bẹ̀ wa. Jẹ́ ká ka ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n ìwé Ẹ́sírà orí ìkẹjọ yìí bákan náà. Nígbà náà ni àwa lọ kúrò ní odò Áfà ní ọjọ́ 12 oṣù kínní láti lọ sí Jerúsálẹ́mù. Ọwọ́ Ọlọ́run wa sì wà lára wa, ó sì gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá àti lọ́wọ́ irú àwọn tí ó bá ní ibùba ní ọ̀nà. Ké hallelujah. Ọwọ́ Ọlọ́run lára rẹ. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run àti ìjọsìn tòótọ́ ó kún fún èrè ńlá. Ọ̀kan lára àwọn orin ìjọ onítẹ̀bọmi nínú ìwé orin wọn, ó sọ wípé ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn, gbígbé nínú Kristi lérè. Èyí túmọ̀ sí wípé àwọn tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá lábẹ́ bó ti wù kó rí, ojú kò ní tì wọ́n. Ó tilẹ̀ jẹ́ pé ní ìgbà mìíràn ó máa ń nira, kò kí ń rọrùn láti gbẹ́kẹ̀lé Ọlọ́run pátápátá, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ìlérí pé gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀lé òun kò ní kọ̀ wọ́n sílẹ̀, ojú kò sì ní tì wọ́n.
Ọlọ́run jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ yìí a sì máa dáhùn gbogbo àdúrà àwọn tí ó bá gbẹ́kẹ̀lé pátápátá. Èyí ni ipò tí Ẹ́sítérà àti àwọn ènìyàn rẹ̀ wà nínú abala bíbélì kíkà wa yìí. Wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n fi Ọlọ́run hàn gẹ́gẹ́ bí alágbára jùlọ níwájú ọba, níwájú ìjòyè, níwájú gbogbo èèyàn pé nínú ìrìn àjò àwọn o lọ sí ilẹ̀ Jerúsálẹ́mù, Ọlọ́run àwọn tó gbẹ́kẹ̀lé ó tó gba àwọn, àti pẹ̀lú pé ọwọ́ Ọlọ́run àwọn o ó wà lára àwọn. Wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run pátápátá. Èyí tún fara pẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ sí àwọn ọmọ Hébérù mẹ́ta yẹn nígbà tí ọba Nebukadnesari gbé ère kalẹ̀ pé kí gbogbo ènìyàn máa forí balẹ̀ fún. Àwọn wọ̀nyí Hébérù mẹ́ta yìí Ṣẹ́drákì, Méṣákì àti Àbẹ́dínégò wọ́n sọ fún ọba yìí pé gbọ́ ọba kó o pẹ́ o, kó o tọ́ ká ṣe ọpẹ́ lẹ́nu, ṣùgbọ́n ní ti ohun tó sọ yìí àwa ò ní forí balẹ̀ fún ère rẹ. Àwa ní ìgbàgbọ́ pé Ọlọ́run wa tó gbà wá, ọwọ́ rẹ̀ wà lára wa, àti pẹ̀lú tó bá wá pinnu láti mọ́ gbà wá tọ̀, ìyẹn ò túmọ̀ sí pé òun kọ́ ni Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé pátápátá nìyí. A sì rí àmì àti àpẹẹrẹ pé lótìítọ́ ọwọ́ Ọlọ́run ó wà láyé àwọn wọ̀nyí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí fún Ẹ́sítérà àti àwọn ènìyàn rẹ̀. Wọ́n sọ ìgbẹ́kẹ̀lé wọn lẹ́kùnrẹ́rẹ́, ìjọsìn wọn àti ìfọkànsìn pátápátá, ìfọkàntán Ọlọ́run pátápátá wọ́n sọ fún ọba, wọ́n sọ fún gbogbo ènìyàn. Èyí kò jẹ́ kí wọ́n lè béèrè ẹ̀ṣọ́ aláàbò fún ìrìn àjò wọn. Ó tẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé ewu wà lójú ọ̀nà, ìjàmbá wà lọ́nà, ọ̀tá wà lọ́nà, ṣùgbọ́n wọ́n ń fi Ọlọ́run wọn hàn gẹ́gẹ́ bí alágbára. Arákùnrin yìí Ẹ́sítérà àti àwọn ènìyàn rẹ̀ kò wá ní ohun mìíràn láti ṣe ju pé kó kéde àwẹ̀ àti àdúrà. Wọ́n gbá àwẹ̀ sí Ọlọ́run, wọ́n fi ìdí àwẹ̀ wọn wọ́n fi sun méjì láti abala bíbélì kíkà wa yìí. Àkọ́kọ́ ni fún ààbò lọ́wọ́ ọ̀tá wọn. Àkọ́kọ́ nìyẹn, fún ààbò lọ́wọ́ àwọn ọ̀tá wọn. Ẹ̀kejì ni pé láti dáàbò bo ẹ̀sìn wọn tí wọ́n ti kéde lójú gbogbo àwọn abọ̀rìṣà ní ilẹ̀ náà. Láti dáàbò bo ẹ̀sìn yìí pé Olúwa má ṣe jẹ́ kí èyí jẹ́ ohun tí à ń sọ̀rọ̀ àlùfàǹsá sí láti ẹnu àwọn ènìyàn. Àwọn tí ó wá Olúwa, ààbò wọn dájú lábẹ́ òjìji ìyapa rẹ̀. A gbọ́dọ̀ gbàgbọ́ pé gbogbo ènìyàn tí tó bá fi ìgbẹ́kẹ̀lé wọn tó bá fi sínú Ọlọ́run, ọwọ́ Ọlọ́run á máa wà lára irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀. A gbọ́dọ̀ gbàgbọ́ pé gbogbo àníyàn wa ní láti gbé síwájú Olúwa nínú àdúrà. Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6 ó jẹ́ kó yé wa wípé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Èyí ni Ẹ́sítérà àti àwọn ènìyàn rẹ̀ ṣe. Wọ́n fi àníyàn wọn sẹ́gbẹ́ kan, wọ́n fi ìbéèrè wọn tẹ́ pẹpẹ rẹ̀ síwájú Olúwa. Wọn ò fi ìgbẹ́kẹ̀lé wọn sínú ọba tó lè fún wọn ní ẹ̀ṣọ́ aláàbò, ṣùgbọ́n sínú Ọlọ́run. Irú ayé wo wá lè ní wáì? Àdìsá. Láì oko àgbàdo mi òkè ọ̀hún, òun náà kọ́ kò gbójú báyìí lọ. Ní ìrètí tí n bá débi ọ̀pẹ̀ ìgbò, òun náà máa gbó, ó máa kó lọ́jà láti lọ sọ́ta, ayé ìṣú mi. Àdìsá, gbogbo àrùn yìí. Ètò kan mú ètò òun ní ìfọwọ́ sọ fún ẹ. Orí ọ̀fẹ́ ọjọ́ òní. Nígbà wo ni ètò náà? Ní aago 6 àbọ̀. Sígbà wo? Sí aago 6 àbọ̀. Àràárọ̀. Bí ilé iṣẹ́ ìmáwòrán máwòrán. Àtúbọ̀tán ìgbẹ́kẹ̀lé Olúwa a tún lè rí nínú ìwé Fílípì yìí bákan náà orí 4 ẹsẹ̀ 7. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé
ní àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò ṣọ́ ọkàn yín àti èrò yín nínú Kristi, yóò dáàbò bò wá. Ìgbẹ́kẹ̀lé wa nínú Ọlọ́run yóò fún wa ní ìfọ̀kànbalẹ̀. Èyí ni ó jẹ́ ìgbẹ́kẹ̀lé àwọn Ẹ́sítérà, ó sì jẹ́ àtúbọ̀tán ìgbẹ́kẹ̀lé wọn nínú Ọlọ́run. Nítorí náà bí o ti ń tẹ̀síwájú nínú iṣẹ́ òòjọ́ rẹ, wá Olúwa, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbani. Gbẹ́kẹ̀lé pẹ̀lú kí o sì ṣe ìfẹ́ rẹ̀, òun ó sì mú ọ̀nà rẹ ṣe rere. Àwọn tó lè ṣe èyí ó ní àwọn tí wọ́n ti ṣetán láti fi ayé wọn fún Jésù. Àwọn tí wọ́n ti fi ayé wọn fún Jésù á rọ̀ wọ́n lọ́rùn láti gbẹ́kẹ̀lé Olúwa, láti fi gbogbo ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run. Àwọn tó bá dẹ̀ ń ṣe èyí, àṣeyọrí wọn dájú, ààbò wà fún wọn lórí ìrìn àjò wọn. Ó tilẹ̀ jẹ́ pé wọ́n rìn láàrin àfonífojì òjìji ikú, búburú kan kò ní ṣubú lù wọ́n o, bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn kò ní súnmọ́ ilé wọn. Èyí ni onísáàmù sọ wípé bí èmi bá tilẹ̀ rìn ní àfonífojì òjìji ikú, búburú kankan kò ní ṣubú lù mí. Ìdí ni wípé ó gbẹ́kẹ̀lé Olúwa, ó sì gbàgbọ́ pé ọwọ́ Olúwa wà lára òun. Ìwọ náà bákan náà bó ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ, gbẹ́kẹ̀lé Olúwa, ọwọ́ rẹ̀ yóò wà lára rẹ, yóò fi ìsinmi fún ọkàn rẹ, yóò sì mú ọ̀nà rẹ ṣe rere. Tẹ̀síwájú nínú ìgbẹ́kẹ̀lé rẹ nínú rẹ̀. Tẹ̀síwájú, súnmọ́, bá a rìn, yóò sì mú ọ ṣe rere ní orúkọ Jésù Kristi. Tẹríba fún àdúrà, tẹríba láti gba àdúrà pé Olúwa ràn mí lọ́wọ́ láti gbẹ́kẹ̀lé ọ pátápátá. Olúwa ràn mí lọ́wọ́, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ, ọwọ́ ìgbàlà rẹ, ọwọ́ ààbò rẹ, ọwọ́ ìmúṣerere rẹ nínú ayé mi lónìí àti ní ọjọ́ ayé mi gbogbo, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Olúwa, mo gbàdúrà fún àwọn ènìyàn yẹn. Olúwa, bí wọ́n ṣe ń fi ìgbẹ́kẹ̀lé wọn sínú yín, Olúwa, mo gbàdúrà pé kí ẹ máa jẹ́rìí agbára yín nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Fún àwọn tí kò tí ì mọ̀ yín, orí ọ̀fẹ́ àti agbára láti wá yín, láti mọ̀ yín, láti yọ̀ǹda ayé wọn fún yín lórúkọ Jésù. Olúwa, ẹ fi fún wọn nínú ìgbòkègbodò wa ní ọjọ́ òní àti ní ọjọ́ ayé wa. Olúwa, ẹ mú wa ṣe rere. Ògo ni fún orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. À ń rọ ẹnì kọ̀ọ̀kan wa, olùgbọ́ wa, bóyá wa tilẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ ní ìkànnì yìí, à ń rọ̀ wá láti wo abẹ́ fọ́nrán tí à ń wò yìí. A ó rí àmì pupa kan níbẹ̀. Jẹ́ ká tẹ àmì pupa yìí, èyí yóò ràn wá lọ́wọ́, yóò fún wa ní àǹfààní láti lè túbọ̀ máa darapọ̀ mọ́ wa àti láti máa jẹ́ alábàápín iṣẹ́ ìránṣẹ́ tí ó ń jáde láti ìkànnì yìí. Àti pẹ̀lúpẹ̀lú ní abala kejì, a ó rí àmì aago kan níbẹ̀. Èyí ni kí á tẹ̀, yóò jẹ́ fún ìrántí wa lóòrèkóòrè tí iṣẹ́ ìránṣẹ́ bá ti ń jáde láti ìkànnì yìí. Iṣẹ́ ìránṣẹ́ tí yí ayé ẹni padà, tí bùkún fún ayé ẹni. Bí a ṣe ń ṣe yìí, Olúwa yóò máa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù, àmín.